Àmúsùn. Ó bàbá. Bó bá rántí pé lánàá èjì ogbè òun kọ́ ẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Ṣó o rántí? Mo sì rántí. Ṣó o gbàgbé? Mi ò gbàgbé bàbá. Ó wá rí odò kan bẹ tí mo fẹ́ kọ́ ọ lónìí. Mo sì fẹ́ kó o mọ̀. Yóò mọ jẹ́ wúlò fún ọ. Odò yìí òun mo tẹ́lẹ̀ yìí bó bá jáde ó ní bá a ṣe mọ̀ ń kì í. Tí bá ti wá ń kì í ọ mọ̀ wí tẹ̀lé mi. Sọ gbọ́ mi yé báwọn. Ó dà. Bá bá da òòṣà kalẹ̀ lórí yìí bá jáde àmọ́ ní wípé máa sọ tẹ̀lé mi ni o. Ẹni abáwádé là bá relé. Ẹni abáwádé là bá relé. Ẹni ajá bá wá lajá ń bá lọ. Ẹni ajá bá wá lajá bá lọ. Bàtà ò ní fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀. Bàtà ò ní fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀. A dífá fún èjì kókó ìwòrì. A dífá fún èjì kókó ìwòrì. Èyí tí tẹjúmọ́ kápò rẹ̀ gírígírí. Èyí tẹjúmọ́ kápò rẹ̀ gírígírí. Ifá tẹjúmọ́ mi owó mi re. Ifá tẹjúmọ́ mi owó mi re. Èjì kókó ìwòrì. Èjì kókó ìwòrì. Ifá tẹjúmọ́ mi owó mi re. Ifá tẹjúmọ́ mi owó mi re. Torí tí Ifá bá tẹjúmọ́ ni. Torí tí Ifá bá tẹjúmọ́ ni. A máa doníre gbogbo. A máa doníre gbogbo. Ifá tẹjúmọ́ mi owó mi re. Ifá tẹjúmọ́ mi owó mi re. Èjì kókó ìwòrì. Èjì kókó ìwòrì. Ifá tẹjúmọ́ mi kó owó mi re. Ifá tẹjúmọ́ mi owó mi re. Bí odò ń ṣe lọ́nà sórí tá a bá wá da òòṣà kalẹ̀ tí èjì òkú bá jáde ó ní tó ń sọ. Tí oníbàárà bá wá tó wá ṣàyẹ̀wò fún bó bá ti jókòó bí odò yìí bá jáde ní tí odò yìí sọ ni wípé ó ní nǹkan kan tó ń tọ̀hún rò lọ́kàn tó fẹ́ dáwọ́lé tàbí tó fẹ́ ṣe. Odò yìí ń sọ wípé ó ṣiṣẹ́ lé lórí o kò ṣiṣẹ́ lé lórí gbogbo tó fẹ́ dáwọ́lé yóò yọrí sí rere. Àbí o gbọ́ mi yé báwọn? Ọ wá gbọ́ mo fẹ́ jẹ́ kó o mọ̀ o bó bá wá dọ́dọ̀ ọ̀rẹ́ mi awo pọ́n lé yóò túbọ̀ kọ jù báwọn lọ ṣùgbọ́n ìtẹ́mi gan kọ lọ́wọ́ yìí mọ́ gbàgbé o tí ẹ̀dùn náà mọ̀ ń bọ̀. So rọ́wọ́ mi sórí kínní ìgbà àdójàmọ̀nù òun la fi parí rẹ̀ ọlápọ̀ ọjọ́ mọ̀ mi ló jẹ́ ń gbélé ẹ lọ́wọ́ ní tí mo gbélé ẹ lọ́wọ́ yìí oògùn ni o kò síṣẹ́ tí kì í ṣe ó ń ṣiṣẹ́ ìṣọ́ra ó ń ṣiṣẹ́ ìṣọ́nà bí wọ́n bá yàn níbọn kò lè wọlé wá tọ́jú ẹ̀ dáadáa o wá tọ́jú ẹ̀ dáadáa o wá tọ́jú ẹ̀ dáadáa o sọ wá rí ibi tó ń lọ yín tó fẹ́ lọ síbẹ̀ ni o kọjú mọ́ o àwo pọ́nlé ọ̀rẹ́ mi yóò kọ jù báwọn lọ kò jù báwọn lọ ṣe jẹ́jẹ́ o ṣe jẹ́jẹ́ o ṣe jẹ́jẹ́ o ó dà ìfọ́ sìn ọ lọ ìfọ́ sìn ọ ìfọ́ sìn ọ lọ. Kí mọ́lẹ̀ mi máa dòkùnkùn kátùkà mi máa paná ìṣẹ̀dá mi dáàbò bò mí o mo bẹ̀bẹ̀ o. Kí mọ́lẹ̀ mi máa dòkùnkùn. Kí ni ká ti pelé kàyéfì lèyí jẹ́ o gbogbo ọgbọ́n ìmọ̀ tí Elédùà fún mi òun mo ti lò sọ́wọ́ yìí ṣùgbọ́n kò lọ kàyéfì lèyí jẹ́ o. Ìwé Fúnkẹ́ bó o ní ìfẹ́ ó gbì ọ́ kíkalẹ̀ sí yóò dáa fún ọ. Bàbá mi bó wà lọ́wọ́ yín. Kódà kàyéfì lèyí jẹ́ o gbogbo tí mo mọ̀ lóògùn gbogbo ewé gbogbo egbò tí mo mọ̀ ni mo ti sà ni mo ti já ṣùgbọ́n bákan náà ni. Bàbá mi bí akínlọ rèé já ewé àsùnwọ̀n wá tá a tún fi gbójú ẹ̀ bí a yóò lọ. Bó ṣeé ṣe pé ọwọ́ tiẹ̀ ní Elédùà yóò ti mú ìwòsàn wá fún ọwọ́ yìí gbéra sọ kó lọ rèé já wá gbéra sọ kó lọ rèé já wá. Bàbá mi yóò dáa fún ọ ìfọ́ gbì ọ́ ìfọ́ gbì ọ́. Ó ní agbára o Elédùà. Ìwé Fúnkẹ́ ìwọ ni má bọ̀ hàn wá fi kalẹ̀ sí. Bàbá mi ewé àsùnwọ̀n ń rèé o. Ó pé ewé tó lọ járe. Bẹ́ẹ̀ni bàbá mi. Ó dáa ó yá ṣe ibo ló ṣe fẹ́ ṣe. Àbọ̀ orúbọ yìí bàbá. Àbọ̀ yìí bọ́
àbọ̀ yìí bọ́ sísè àmúsùn ìwọ ní ó mà tó wá fìkàlẹ̀ sí. Ewé Fúnkẹ́ àbò wa ni. Ẹ̀gbọ́n mi ojú yín mọ̀ gùn régé. Bàbá èwo rí lọ́wọ́ yín yìí. Bá a ti rí nù o gbogbo ẹ̀rọ tí mo nílé pátá ni mo ti lò sí ṣùgbọ́n bákan náà ni ewé Fúnkẹ́ lọ wá pé kóun lọ jẹ́ ewé àsùnwọ̀n kóun wá fi gbójú rẹ̀ bóyá yóò lọ. Bàbá ẹ jẹ́ kí mi náà gbìyànjú kankan lágbára Olódùmarè ló dẹ̀ lọ àárín òsàn. Ewé Fúnkẹ́ lọ bá mú ẹfun oṣù àtàrí kọ́ ọ wá bá mi fi àpáàdì kùn ṣùgbọ́n sí kíákíá. Ọya tara ṣàṣà. Bàbá ó wà ní ìwé Fúnkẹ́ pẹ̀lẹ́. Elédùn ọmọ òsè tẹ́gbọ́n mi dé sásìkò. Àbórí. Àbá sì máa dàrí báyìí bo lórí tó ń ṣe yín bàbá. Àbórí àfi ká dúpẹ́ lọ́wọ́ Elédùà. ẹ ǹlẹ́ o bàbá. Àmúsùn wọ́n bí yóò dà fún ọ. Àṣẹ o bàbá. Yóò yí ọ. Bó wà ní. Òun rèé o àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Bàbá sẹ́rí ẹ̀kan náà ló kù láti fi ọṣẹ yìí fọ ojú ọwọ́ yín yìí. Ìgbà táyì bá rí ọ̀la sí ọ̀túnla yóò ti pàdúdé. Ewé Fúnkẹ́ tó bá ṣe díẹ̀ wọ́n lọ bá nǹkan mi wá á tún fi fọ ojú ẹ̀. Ẹ̀kan náà ló kù. Ẹ wá rí bí Àmúsùn bàbá ewé Fúnkẹ́ Bàbá mi. ṣe ti wá rí báyìí n tí wọ́n mọ̀ ìwọ mọ̀ n tèmi mọ̀ ìwọ ò mọ̀ ẹni mọ̀ yìí ò mọ̀ yìí òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ẹni mọ̀ yìí kò mọ̀. bẹ́ẹ̀ ni gbogbo jáwéjáwé tó bá ń jáwé gbogbo rẹ̀ kọ́ ni yóò mọ̀ gbogbo wàgbò tó bá ń wàgbò gbogbo rẹ̀ kọ́ ni yóò mọ̀ àfi kí Elédùmarè kí ó fi kún ọgbọ́n ìmọ̀ àti òye. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọwọ́ ọmọdé kan ò tó pẹpẹ àgbàlagbà wá kiri gbé n tẹ́ mọ̀ lẹ́mọ̀ n tẹ́ mọ̀ ẹ ò mọ̀. Eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ènìyàn. Mo dàgbà kò túmọ̀ sí wípé mo máa mọ gbogbo nǹkan wọ̀nyí o. Elédùmarè nìkan lọ́ba tó máa ń fúnni lọ́gbọ́n ìmọ̀ àtòye. Eléyìí ni mo fẹ́ fi ṣe ẹ̀kọ́ fún yín o ọ̀rọ̀ mi ò jù báwọn lọ. Ẹ ṣeun bàbá. Ló dáa fún yín. Ẹ ṣeun. Ifọ̀ gbé ọ Ifọ̀ gbé Àṣẹ o bàbá. kò jù báwọn náà lọ. Ìmọ́lẹ̀ mi máa òkùnkùn kátùkà mi máa paná ìṣẹ̀dá